Lord, you are beautiful. Even the 24 elders worship you over Ezekiel. We tremble before you because you have been a pleasant God. You rule in the affairs of Abayomi, and that is why you are Yahweh. Ó padà já sọ́pẹ́. Ó já sọ́pẹ́ o. Ó padà yọrí sí ẹ̀rí. Ẹ̀rí ló bá dé. Ọ̀rọ̀ ayé rẹ̀ o. Ọ̀rọ̀ ayé rẹ̀. Ó padà já sọ́pẹ́. Ọpẹ́ ló já sí. Ó padà já sọ́pẹ́. Joy at last. Ó padà yọrí sí ẹ̀rí. Ezekiel, ẹ̀rí ló wọlé dé. Ọ̀rọ̀ ayé rẹ̀ o. Ìlàkọjá rẹ̀ láyé o. Ó padà já sọ́pẹ́. Ó padà já sọ́pẹ́. Ó padà já sọ́pẹ́. Ó padà fẹ̀rín sẹ́nu rẹ̀. Gbogbo ìrírí tí o rí, ìlàkọjá rẹ̀ láyé. Ó padà já sọ́pẹ́. Ó padà já Ó sọ́pẹ́. padà já sọ́pẹ́. Ọpẹ́ ni. Ó padà yọrí sí ẹ̀rí. Joy at last. Ọ̀rọ̀ ayé rẹ̀ o. Ìlàkọjá rẹ̀ láyé o. Ó padà já sọ́pẹ́. Ó já sọ́pẹ́ o. Ó padà já sọ́pẹ́. Ọpẹ́ ló yọrí sí. Ó padà yọrí sí ẹ̀rí. Ló ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ ayé rẹ̀ o. Ayé rẹ̀ o. Ó padà já sọ́pẹ́. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Tún dúpẹ́ pé orí àánú lò. Torí kì í ṣe gbogbo ènìyàn torí àánú gbà, òun lórí àánú lò. Sọ bẹ́ẹ̀. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tún dúpẹ́ pé orí àánú lò. Àánú lórí lò láyé. Torí kì í ṣe gbogbo ènìyàn torí àánú gbà, òun lórí àánú lò. Ibi tí ó gbà kọjá, àwọn kan gbà bẹ̀ sọdá. Oúnjẹ tó máa ra rẹ̀ dán, làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fún wọn, Ezekiel, torí òrà ànúgbà ni. Irú ìrírí tí ó rí làwọn kan rí, ṣùgbọ́n àánú tí ó rí gbà wọn kò rí gbà. Irú ìrírí o. Irú Ìrírí tí o rí láyé. orí làwọn kan rí. Àwọn kan rí ẹ̀mí wọn bọ́ sí i. Ṣùgbọ́n àánú Àánú ni wọ́n rí gbà. làwọn kò rí gbà. Irú ìrírí o. Ìrírí Ezekiel Abayomi. tí orí làwọn kan rí. Same experience lẹ́jọ́ rí. Ṣùgbọ́n àánú Àánú lórí gbà. làwọn kò rí gbà. Ẹ bá mi pè é lórúkọ tí ń jẹ́ o. Ezekiel Abayomi, ọmọ Matilda, ọmọ Michael tó dolé èpè lọ́jọ́ sí. Mi ò pè ọ́ fúkú bẹ́ẹ̀ ni mo pè ọ́ fárùn. Mo pè ọ́ lápèyè nítorí ìran apẹnikan kì í pè ní fún ìyà jẹ. Mo bá ọ dúpẹ́ pọ́jọ́ bí rẹ tún bá ọ láyé. Ó bá ọ láyé ara rẹ. Ezekiel ọ̀tá ò bá yọ ẹ́ o. Ṣé bọ́lọ́run ni ó gbà fún wọn? Nítorí tí Olúwa ló dá èyí sí. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpèrè o. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpèsè. Torí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ẹ̀ ti fi mu. Ọ̀pọ̀ ìjì ló ti jà ṣùgbọ́n tí kò gbé ọ lọ. Dúpẹ́ fàdẹ̀dá tó ṣe ọ́ lóore tó dá ọ sí. Tí kò ṣe ọ́ lábẹ́gbé. Torí àbẹ̀gbé ni pósí. Àbẹ̀gbé làlà ìsàn.
rẹ sí ni elédùn àtúnà ẹ̀mí rẹ kì olódù ẹ pẹ̀lú àánú rẹ ló fi jẹ́ fully loaded. You are fully loaded in God's mercy, fully loaded in God's favour, fully loaded in God's glory. Ezekiel Abayomi gbéra ńlẹ̀ ó dilé bàbá tó bí ọlọ́mọ torí ọmọ ò lè gọgọgọgọ títí kó má mọ́lé bàbá rẹ̀ èmi mọ́lé bàbá rẹ̀ ni mo ṣe ní o ká lọ bẹ̀. àgọ́ òkò nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ alákẹ́jọ bí ó ọmọ òrò lọ́tà ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé olúpọ̀njọ bí òrò mi ò pagi òrò mi ò pọ̀pẹ̀ òrò tí pa gbàgùdá ará aké màjò níyí màjò méjì ọmọ àjọgbẹrú màmá àjọgbẹ ẹ̀kọ́ torí ẹrú ní ìsinmi ẹ̀kọ́ kì í sènìyàn ẹ̀gbá ọmọ lisa bí ọmọ gbòǹgbò àkàlà Ezekiel Abayomi kú ọjọ́ ọbí òní o kò wá sí bẹ́ẹ̀ ṣe máa pè Ezekiel Abayomi tẹ́ nírántí ìtùnú Johnson torí ọ̀rẹ́ ni wọ́n o alábàáṣiṣẹ́pọ̀ ni wọ́n a bí wọn lọ́jọ́ kejì síra wọn lóṣù kan náà ó tún wá jẹ́ ọdún kan náà adé ẹ̀dá tún wá mú wọn pàdé òfin ẹsẹ̀ wọn léṣẹ́ kan náà tẹ́ bá ń gbọ́ Ezekiel àti ìtùnú loaded àti mama mẹ́bí àwọn olùkọ́ tó so brand activations mú àwọn igi àràbà méjì tí ò lè wọ́wé láéláé tí wọ́n léso nínú tó tún lẹ́ka lórí ìtùnú obìnrin bí ọkùnrin adúmáadán tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn aya Johnson aya rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ kú ọjọ́ bí òní àṣeyíṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí sí lágbára ọlọ́run ọba báyìí ni wọ́n yà sílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ wọn nílùú Ondo ẹ̀gì ọmọ Awórìn ìtúríran èjì nìyí ará ìlágbẹ̀dẹ odò ọmọ arẹ́yìn jájá o ọmọ alágbẹ̀dẹ ò jẹ́ gbowó lọ́wọ́ bàbá tiyín torí ẹ̀yin lọmọ arọ́kọ̀rẹ́lù ìgbẹ́ja ọmọ wọ́rọ̀wọ́rọ̀ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́ àtọlọ́kọ́ àtàládá gbogbo wọn a máa sọ lọ́nà oko ni ọmọ fínà o